Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lónìí Yorùbá náà ni a tún gbé dé, bí a ti máa ń dé. Òwe kékeré tí a tún máa yẹ̀wò lénìí, àríyànjiyàn kékeré tí ẹ wà lórí ẹ̀. Erin ò kí ń jẹ koríko abẹ́rẹ́ ni àwa kan mú. Àwọn àgbà kan ní ẹṣin ò kí ń jẹ koríko abẹ́rẹ́ ní. Ìdí tí ọ̀pọ̀ àwọn kan fi mú erin ò kí ń jẹ koríko abẹ́rẹ́, gbogbo ara mọ erin. Àwọn ọmọdé òní, àwọn òyìnbó wọ́n pè ní elephant. Erin, títóbi erin ni ọ̀pọ̀ wá fi wò pé kò rọrùn fún erin láti jẹ koríko abẹ́rẹ́ nítorí pé erin tóbi kò lè bẹ̀rẹ̀ kí ó jẹ nǹkan tí ó wà ní abẹ́rẹ́ bí àwọn ẹranko tó kù ni wọ́n sì lè máa jẹ gbogbo tó wà lábẹ́ wọn. Àwọn tí ó dẹ̀ mú ẹṣin náà wọ́n ní ó tiẹ̀ ti dàbí pé bí èèwọ̀ ní fún ibi tó bá ti dúró sí kí ó má jẹ tí ó wà ní abẹ́. Ṣùgbọ́n kí a yẹ̀wò ìtumọ̀ rẹ̀, ìtumọ̀ tí ó kẹnu tí ó ní pé erin ò kí ń jẹ koríko abẹ́rẹ́, tí ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí wọ́n bá ti fi sọ ènìyàn nítumọ̀ bí tí a ti máa lò bí a ṣe ń lò ní pé gbogbo nǹkan tí wọ́n bá fi sọ ènìyàn nǹkan tí kò lẹ́tọ̀ọ́ kò yẹ kí a fọwọ́ kàn. Tí ó túmọ̀ sí pé irú bí ayé ti di ayé tó dìdàkudà, tí ó di ayé àlàjò tí àwọn èèyàn ń tẹ̀lé báṣubàṣu. Olùkọ́ kò lẹ́tọ̀ọ́ sí ọmọ tí wọ́n fi sọ pé kí ó máa kọ́, kò lẹ́tọ̀ọ́ sí láti fọwọ́ kàn. Ẹ wo bí ayé dé dúró ní òní. Àwọn olùkọ́ ò rí bí èèwọ̀ mọ́, àwọn olùkọ́ kan ò rí bí ègún mọ́ láti máa bá ọmọbìnrin akẹ́kọ̀ọ́ wọn ní àjọṣepọ̀. Ìdí tí irú àwọn òwe dé fi wà ní ayé àtijọ́ náà nìyí pé erin ò yẹ kí ó jẹ kókó abẹ́rẹ́ nítorí pé ó ti di èèwọ̀ fún, nítorí pé kò rọrùn fún, nítorí pé ègún ni fún láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn mélòó nínú wa ni wá tó rántí tó ń jẹ́ ègún mọ́, ni ó tó rántí tó ń jẹ́ èèwọ̀ mọ́. Nípa ìdí èyí, ẹ jẹ́ kí a ṣàkíyèsí àwọn nǹkan báyìí. Tí a kò bá jẹ́ kí àwọn àṣà wa parun, àwọn ìlò bí àwọn bàbá wa ṣe ń lò, ó máa mú kí ayé ó rọrùn. Torí olùkọ́ tí ó bá rántí pé erin ò máa kí ìwọ máa ní, erin ò máa kí ń jẹ koríko abẹ́rẹ́, kò ní ní nǹkan, kò ní ní àṣepọ̀ burúkú pẹ̀lú ọmọ ilé-ìwé ẹ̀. Kò ní dára fún olówó tí ó gba ọmọ ọ̀dọ̀ náà láti máa ṣètọ́jú ilé, láti máa ṣètọ́jú àwọn ọmọ kéékèèké ẹ̀, tó máa tún ní àṣepọ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ tó yẹ pé ìṣẹ́ ló ṣẹ́ ọmọ yẹn débi tó ti ń ṣe irúṣẹ́ tó ń ṣe yẹn náà, kí ó máa bá ní àjọṣepọ̀. Gbogbo nǹkan báyìí ni àwọn òwe yìí ló fi wà. Ọ̀gá iléeṣẹ́ gan, gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ kò lẹ́tọ̀ọ́ sí wọn. Ègún èèwọ̀ ni láti máa bá wọn ní àṣepọ̀, tó túmọ̀ sí pé erin ò yẹ kí ó jẹ koríko abẹ́rẹ́. Àwọn ọmọ tó yẹ kí wọ́n máa rábàbà ẹ̀, kí wọ́n máa di sábà ẹ̀, kò yẹ kí wọ́n máa fa nínú ọgbọ̀n, kí wọ́n máa bá ṣeré tí ò yẹ kí wọ́n bá ṣe. Tí a bá tẹ̀lé gbogbo àwọn òwe àwọn bàbá wa yìí, a máa rí pé ayé máa rọrùn gan o. Nípa ìdí èyí, ẹ dì mọ́wọ́. Ẹ̀yin tí ẹ mú ẹṣin ò kí ń jẹ koríko abẹ́, ẹ lò. Ẹ̀yin tí ẹ mú erin ò kí ń jẹ koríko abẹ́, ẹ lò. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arékèrèké àwa gbàràdà o.